Lo mo mọ̀ kan tẹ́ fẹ́ ẹ̀yin tẹ́ máa gbowó kí tẹ́ bá fi ṣe bẹ́rẹ̀ àyìn ni. Àbúrò àwọn owó ìtawáyé tó máa sọ̀ tí. Àwa tọrọ owó. Ìwọ ọba ọjà ìwọ kí ló fẹ́ kọ́fíńdẹ̀ kí ló gbẹ́nu ẹ̀ èmi talẹ̀ fáwọn èèyàn wọ́n wá lọ síbẹ̀ wọ́n lọ lé wọn kúrò ilẹ̀ tèmi ta kí n tó wá ní káyé ta wọ́n lọ sí bẹ́ẹ̀. Òbí ọmọdé máa lè tí ò kí n bá o tó ṣe bó ti bá lè ó máa bá yóò máa ja ilẹ̀ ibi tó wà yìí a máa fún ìtọ́. ṣebí ilẹ̀ gbogbo wa la lẹ́tọ̀ọ́ lórí ẹ̀ àwádìí ti sọ wípé àjà ìwọ náà ni ò ń dá ọ̀rọ̀ lẹ̀ fún bàbá ọjà. ẹ wà ń tì mí èmi náà ò jà mo fẹ́ gba ẹ̀tọ́ mi ni kí wàá lajú mi ilẹ̀ kí àlùbọ́ kó wọ ni fún àbájọ wa mẹ́bọ. fẹ́rúfẹ́rú ó dà gbẹ́sẹ̀ kẹ́rù pọ̀ sí lójú. tó bá ṣe oúnjẹ fẹ́ gbẹ ọmọ àfìfẹ́ jẹ níjó wàgẹ́gẹ́ bá dáná fún ìyá ẹ̀ máa jẹ́ kí máa fi rúmẹ̀ lọ́wọ́ sí ti bá sáré fi rúmẹ̀ lọ́wọ́. àwọn tẹ́mi talẹ̀ fún wọn tẹ́tì wọn ìwọ láyé ẹ̀. ṣé tí ò ṣe fi yangàn tó ń ṣe káàkiri. Àbẹ́ máa gbọ́rọ̀ ṣé wo ni ò ṣe fi yẹn gan àwọn tí ó bá talẹ̀ fún tí wọ́n bá ṣòṣò tí wọn ò tètè kọ́lé wọn yóò lé wọn wọgbó yóò gbowó mi lọ́wọ́ wọn ṣé èwo ni ọ̀wá dáná ṣé tí èwo ni ọ̀lẹ́jìtì. màá lù ẹ o màá fọ ẹ fàṣẹ àbúrò òpè ní mi ló tó ń fọ́ sígbà yà màá fọ ẹ fàṣẹ ni tí bá lè ti fọ ẹ fàṣẹ ó ti tán ayé òkè. Kọ́ tó fẹ́ ni pé kàwé pa ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ kẹ́ ẹ tó yanjú ẹ̀ ó máa jẹ́ ìdùnnú ní tèmi àti ìbá lè fojú kanra wa mo fẹ́ kó mọ̀ wípé odò tí ò bá tójú ẹni kan máa ń gbé ní lọ́ngbà mi. wọ́dà ọlọ́mọ túre tí gbé oúnjẹ dé mọ́bọ̀. a ní kàyà o. mo dáhùn a ní kàyé ọkọ mi jọ ṣàánú mi. Ó gbà yìí orí mo já sí.